àkókò lólodó gbígbẹ́ ìgbé kíké níṣẹ́ ẹyẹ lóko bárọ̀ ni ò bá wálé Oníkòyí mi ò ní sinmi ogun ìtọ̀ kì í dánìdí àkèrè láti wákàtí ọ̀wọ̀ yìí lọ baálé Adéyanjú ọmọ Àbẹ̀bí kó bẹ̀rẹ̀ sí ní tọ́ka kó bẹ̀rẹ̀ sí ní tọ̀sára kíkìjú ó bọ́. mo ní gbọ́ ọ̀rẹ́ mi mọ́ èmi ọba ti ní oní nǹkan tí màá ní. èmi ò fẹ́ ká fi wo ìwé wèrè. kí ni kábíyèsí. ọkọ lu. ẹ̀ ń sẹ́yọ ni. omi ní gìgìrì sẹ́yìn. omi kẹ omi sẹ́yọ ni. àṣẹ kábíyèsí rọmi àpò ní oṣù lórí kábíyèsí ìtọ̀rí ayé ọ̀pọ̀lọpọ̀ bá ayé ẹ̀sùn ẹ̀sùn láàfin. àbíkẹ́ tó jí pé lónìí là ń wá. kò sì bá lẹ̀ lé kò sì bá lẹ̀ lé. dúró náà tọ́mọ́ká ẹ̀ máa wòrò àdìwòrò sí wòrò tọ́mọ́ká ẹ̀ máa wòrò.